Of Jesus, in the mighty name of Jesus, Amen. Father, we appreciate you for giving us this hour of grace, that the word of succor and life and spirit will be coming from the throne of God. Father, as we open our mouths, fill our mouths with your words in Jesus' name. Amen. Father, prepare the hearts of our hearers for the message of grace in Jesus' name. Amen. On the day of glory that is very, very near indeed, may all of us, both speakers and hearers, inherit the kingdom of God. Amen. In Jesus' mighty name we pray. Amen. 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 The topic of our sermon is, in these last days, iniquities are multiplying. Àkórí ìwàásù wa, ìgbà ìkẹyìn yìí, ìwà ẹ̀ṣẹ̀ ń di púpọ̀ sí i. In the last days, as one of the veritable signs of the end, iniquities are increasing. Ní àkókò ìkẹyìn yìí, gẹ́gẹ́ bí àmì tó farahàn, ìwà ẹ̀ṣẹ̀ ó ń di púpọ̀ sí i. And that increase is at an alarming rate. Púpọ̀ yìí ó sì jọni lójú, ó kà màmá, That is beyond description. ó sì tayọ jíjúwe lọ. And what is that sign to you and to me? Kí ni àmì túmọ̀ sí fún àwa náà? It is to the fact that our Father is coming very soon to reap the world. Èyí ni ìdánilójú pé bàbá wa fẹ́ dé láti wá ṣe ìkórè ayé. The world is ripe to be harvested. Àní ìkórè ayé ti tó láti ká báyìí. May we be prepared in Jesus' name. Àní ní orúkọ Jésù a ó múra sílẹ̀. And this age that we are in is the age of many false prophets. They are dishing out lies and pushing people into sin upon sin. Àkókò tí a sì wà yìí, ìgbà àkókò àwọn wòlíì èké tó jẹ́ pé wọ́n ń tàyàn jẹ tán sì ń múyàn kùnà síwájú nínú ẹ̀ṣẹ̀ ni. These prophets are, dishing out wrong doctrines of profound iniquity. Àwọn wòlíì èké yìí wọ́n sì ń sọ àwọn ọ̀rọ̀ òdì tó ń fi ìdí ìwà ẹ̀ṣẹ̀ múlẹ̀ sí i. And those who dance to their tunes will perish. Àwọn tó bá sì tẹ̀lé wọn, wọn ó ṣègbé. May we not dance to their tune in Jesus' name. Àní ní orúkọ Jésù a ò ní gba tiwọn lórúkọ What are Jésù. we told in Matthew 24:11-12? Kí ni ìrere Mátíù orí 24 ẹsẹ̀ 11 sí 12 sọ It nípa èyí? says, and many false prophets shall rise and shall deceive many, and because iniquity shall abound, the love of many shall wax cold. Wòlíì èké púpọ̀ yóò dìde, wọ́n ó sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ, àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. There is an unbelievable increase in immorality now. Àní àwọn àmì ìwà ìtọ́ tí ò ṣeé gbàgbọ́ ó ń pọ̀ sí ni. There is increase in shamelessness. Àní nínú ìdojúkọ gẹ́gẹ́ bí ìtúnisíhòròhò nínú ìwà ẹ̀ṣẹ̀ ó ń pọ̀ sí náà ni. There is increase in rebellion against God. Bẹ́ẹ̀ náà ni ìwà ìsọ̀tẹ̀sí Ọlọ́run ó ń pọ̀ sí. There is increase in casting of moral restraints. Ìwà ẹ̀ṣẹ̀ ń di púpọ̀ sí láì ní ìkóra ẹni ní ìjánu lọ́nà tó tọ́. These are signs of this age. Àwọn àmì tó ń farahàn ní ìgbà ìkẹyìn Which nìyí. shows that the rapture is imminent. Èyí tó sì ń sọ fún wa pé ìgbàsókè àwọn ọmọ Ọlọ́run And ó asking sún. us to be on our Ó toes. sì ń sọ fún wa pé ká di àmùrè wa. We are being given the maximum red alert. Àti wá kìlọ̀ fún wa báyìí láti gbáradì. So, in Jesus' name, you will not dilly-dally. Àní ní orúkọ Jésù a ò ní jẹ́ kò gbóná kò tutù. The Lord had predicted that in these last days, it will be like the days of Noah. Olúwa wa sì ti ṣe àsọtẹ́lẹ̀ wípé ní àkókò ìgbà ìkẹyìn yìí yóò dàbí ìgbà Nóà ni. What were the days of Noah like? Báwo ni àkókò Nóà ṣe rí? Oh, iniquity soared at that point in time too. Ìwà ẹ̀ṣẹ̀ ó pọ̀ jù ní àkókò náà. What are we told in Matthew 24:37-38? Kí ni ìrere Mátíù orí 24 ẹsẹ̀ 17 sí 22 sọ? Let's see what the Lord Father told us concerning the last days. Jẹ́ ká gbọ́ ohun tí Olúwa wa sọ fún wa nípa ìgbà ìkẹyìn yìí. But as the days of Noah were so shall also the coming of the Son of Man be. For as in the days that were before the flood, they were eating and drinking, marrying, and giving marriage until the day that Noah entered the ark. Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà sì ti rí, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí, nítorí bí ọjọ́ wọn ni ti wà síwájú kíkún omi, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n sì ń gbé ìyàwó
tí a sì ń fa ìyàwó fúnni títí ó fi di ọjọ́ tí Noah fi bọ́ sínú ọkọ̀. And the stage of the world today. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó rí ní àgbáyé ní àkókò tí a wà yìí. Many people are not getting prepared. Ọ̀pọ̀lọpọ̀ kò gbáradì rárá. Because the sun has been rising as it used to rise. Nítorí pé àkókò tó yẹ kí oòrùn là ó ń là. It has been setting as it used to set. Àkókò tó yẹ kó wọ̀ náà ló sì ń wọ̀. And people are giving their children to be married and so on and so forth. These things have continued the same thing according to their own judgment. Àwọn èèyàn sì ń gbéyàwó, wọ́n ń fi ọmọ fọ́kọ, wọ́n ń fi aya fọ́kọ. But they don't know that the day of reckoning is around the corner. Wọ́n gbàgbé pé bíbọ̀ Olúwa Jésù Kristi We ti are súnmọ́ now at the tòsí. threshold of judgment, the judgment of the world. Ó sì ṣe ni láàánú pé ìdájọ́ ayé ó ti súnmọ́. Therefore, you yourself wake up. Torí náà ìwọ náà jí lójú oorun. Anybody who is dilly-dally now will find himself, to blame on the day of glory. Ẹnikẹ́ni tó bá sì ń ṣe iyèméjì ní àkókò yìí yóò dára ẹlẹ́bi lọ́jọ́ Olúwa. Therefore, heed the clarion call of the Lord now. Nítorí náà gba ìpè tó dára tí Olúwa ń pè báyìí. By forsaking your evil ways. Kí o sì kọ̀ gbogbo ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Because in the days of Noah preached for 120 years. Nítorí pé ní àkókò ọjọ́ Noah ó wàásù fún 100 ọdún. But people ignored his warnings. Ṣùgbọ́n àwọn èèyàn kẹ́gàn ìkìlọ̀ rẹ̀. And the Lord Jesus has preached now for 2,000 years plus. Olúwa Jésù Kristi sì ti ń bá wa sọ̀rọ̀ fún 1000 ọdún méjì báyìí. But people are not willing to yield. Ṣùgbọ́n àwọn èèyàn kọ̀ láti yí padà. But the time of reckoning, the day of reckoning is in sight. Ṣùgbọ́n ọjọ́ ìbẹ̀wò Olúwa ó ti dé I tell tòsí. you, many of you hearing me today will witness the rapture, and it is among those of you hearing me now that are Elijah's sins. That is, people will not taste death at all when they will be raptured. Mo fi dá yín lójú pé inú àwa tó ń gbọ́ ọ̀rọ̀ yìí tí a ń sọ yìí náà la ó rí ìgbàsókè. Ọ̀pọ̀lọpọ̀ wa kò ní rí ikú nígbà tí ìgbàsókè. That is, it is imminent. Eléyìí sọ fún wa pé ó ti súnmọ́ wa gbọ̀ngbọ̀n. So don't dilly-dally, because suddenly it may be tonight. Nítorí náà má ṣe jẹ́ kò gbóná kò tutù tàbí ìlọ́wọ́wọ́. And this coming of the Lord, the rapture may be tonight. Àní ìgbàsókè tí a ń sọ yìí ó lè jẹ́ kí alẹ́ tó lẹ́ni. What have we told in Matthew 24:39? Kí ni ìwé Mátíù orí 24 ẹsẹ̀ 19 sọ? Concerning those who dilly-dally. Nípa àwọn tó ń ṣe kò gbóná kò tutù. And know not until the flood came and took them all away, so shall the coming of the Son of Man be. Wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó gbá gbogbo wọn lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. So these last days that we are in our comparative time, this time of ours, are exactly like the days of Lot. Àní àkókò ìgbà ìkẹyìn tí a wà yìí ó dà gẹ́gẹ́ bí ìgbà Lọ́ọ̀tì bákan náà. When says soar to the high heavens in Sodom and Gomorrah. Nígbà tí ẹ̀ṣẹ̀ wá gògò jùlọ nínú ìlú Sódómù àti Gòmórà. In the world today, men versus women, that is the Sodomites, they commit a lot of atrocities. Ní òde ayé lónìí, a wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ búburú ló ń ṣẹlẹ̀ tí ọkùnrin ń bókùnrin ṣe. Even there is bestiality now, people mating with animals. Àní ní àwọn mìíràn báyìí, a rí i pé wọ́n tún bá ẹranko ṣe pẹ̀lú. You see, this is a terrible period in the history of mankind. Ní tó burú jáì nínú ìtàn ọmọ ènìyàn ni èyí. We were not told in the Bible that even the people of Sodom and Gomorrah engage in bestiality, but people of the world are doing it now. A ti gbọ́ nínú ìwé ní ìlú Sódómù àti Gòmórà yìí pé obìnrin ń bóbìnrin ṣe, ṣùgbọ́n ní òde òní à ń rí káàkiri ayé. In Jesus' name, you will be prepared. The Lord is telling you that very soon, because of these swearing sins, He's coming to judge the world. Àní ní orúkọ Jésù, àwa yóò gbáradì ní tiwa nítorí pé àwọn kan wọ̀nyí ń sọ fún wa pé ìpè ò ní pẹ́ dún. When that was the situation in Sodom and Gomorrah, let's see the reaction of the Lord to that situation. Nígbà tí ohun búburú yìí ń ṣẹlẹ̀ ní Sódómù àti Gòmórà, ẹ jẹ́ ká wo ìhà tí Ọlọ́run kọ sí i. As recorded in Genesis 6:5. Gẹ́gẹ́ bí a ṣe kọ nínú ìwé Genesis orí 6 ẹsẹ̀ 5. And God saw that the wickedness of man was great in the earth, and that every imagination of the thoughts of the heart was only evil continually. Ọlọ́run sì rí i pé
ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé àti pé gbogbo èrò ọkàn ènìyàn ó dà kìkì ibi ni lójoojúmọ́. My hearers will readily concede the fact that the situation of the world today is exactly like that. Ẹ̀yin olùgbọ́ ẹ ó wá rí i pé ipò tí àgbáyé wà ní àkókò yìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ní àkókò náà. There are many terrible sins of immense magnitude occurring in sundry places in the world. Àwọn ohun búburú àti ẹ̀ṣẹ̀ tó ga jùlọ ló wá ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé báyìí. May we not dilly-dally so that we will not be caught napping on the day of glory that is near. A ò ní jáfara ní tiwa kí a má bàa di ẹni tí ọwọ́ bà lọ́jọ́ náà. As Sodom and Gomorrah were judged, the Lord is about to judge the world. Gẹ́gẹ́ bí a ṣe ṣe ìdájọ́ Gòmórà àti Sódómù, Olúwa fẹ́ ṣe ìdájọ́ ayé báyìí. Let's see what we are told concerning that time in Luke 17:28-29. Ẹ jẹ́ ká wo ohun tí a kọ nípa àkókò náà. Ìwé Luke orí 17 ẹsẹ̀ 22 sí 29. Likewise also, as it was in the days of Lot, they did eat, they drank, and bought, they sold, they planted, and builded. But the same day that Lot went out of Sodom, it rained fire and brimstone from heaven and destroyed all. Gẹ́gẹ́ bí ó sì ti rí ní ọjọ́ Lọ́tì, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń wá, wọ́n ń tà, wọ́n ń rà, wọ́n ń gbìn, wọ́n ń kọ́lé. Ṣùgbọ́n ní ọjọ́ náà ni Lọ́tì jáde ní Sódómù. Òjò iná àti sulfuru rọ̀ láti ọ̀run wá, ó sì run gbogbo wọn pátápátá. What is keeping this terrible situation from occurring immediately now is because we children of God are still here. Immediately the rapture takes place, that great tribulation will start. May we be prepared so that we will not be caught in the web of the great tribulation. À ń bi wá pé kí ló ń dá àjálù ibi ìdúró ní àkókò tí a wà yìí? Àní títorí pé àwa ọmọ Ọlọ́run sì wà níhìn ni. Àní àjálù ibi yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀ tán, a ò ní sí níhìn ní tiwa. So in these last days, a sudden destruction is coming, looming large on the world. Be prepared so that you may not have a portion in it. Ní àkókò ìgbà ìkẹyìn yìí, àjálù òjijì ó ń bọ̀ lórí ayé, torí náà ó gbáradì kó má bàa nípìn nínú rẹ̀. How was this expressed in Luke 17:30? Báwo la ṣe kọ́ nínú ìwé Luke orí 17 ẹsẹ̀ 30. Even thus shall it be in the day when the Son of Man is revealed. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni yóò rí ní ọjọ́ náà tí ọmọ ènìyàn yóò farahàn. It will be a sudden destruction on the wicked. Yóò jẹ́ ìparun òjijì lórí àwọn ẹni búburú. In Jesus' name, you will not be like Lot's wife. Àní ní orúkọ Jésù, àwa ò ní dà gẹ́gẹ́ bí aya Lọ́tì. Lot's wife will have been saved. Àbá ti gba aya Lọ́tì la. Because the angel of the Lord had started to lead them out of Sodom and Gomorrah. Nítorí pé áńgẹ́lì Ọlọ́run ló ń ṣe atọ́nà fún wọn láti kúrò nínú ìlú Sodom àti Gomorrah. And they were simply warned not to look back. They were simply warned not to A look back. kìlọ̀ fún wọn ká má ṣe bojú wẹ̀yìn. But Lot's wife looked back. Ṣùgbọ́n aya Lọ́tì pẹ̀yìn dà. That is, she decided to commit sin, to continue in sin, to remain in Sodom and Gomorrah. Eléyìí túmọ̀ sí pé ó tẹ̀síwájú láti máa dẹ́ṣẹ̀ lọ, láti máa ṣe ìfẹ́kùfẹ́ nínú ìlú Sodom. So you, my hearer, you are enjoying not to look back. Don't fall into sin. Ìwọ náà olùgbọ́ mi, a rọ̀ ọ́ pé kó má ṣe pẹ̀yìn dà, kó má ṣe wọnú ẹ̀ṣẹ̀ lọ. So let's see what happened in Genesis, as recorded in Genesis 19:24-26. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Genesis orí 19 ẹsẹ̀ 14 sí 16. Then the Lord rained upon Sodom and upon Gomorrah brimstone and fire from the Lord out of heaven, and he overthrew those cities, and all the plain, and all the inhabitants of these cities, and that which grew upon the ground. But his wife, that is Lot's wife, looked back from behind him, and she became a pillar of salt. Nígbà náà ni Olúwa rọ̀jò sulfuru àti iná láti ọ̀dọ̀ Olúwa láti ọ̀run wá
sí orí Sódómù àti Gòmórà ó sì run ìlú wọn nì àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ àti gbogbo àwọn ará ìlú wọn nì àti ohun tí ó hù jáde ní ilẹ̀ ṣùgbọ́n aya Lọ́ọ̀tì bojú wo ẹ̀yìn ó sì di ọ̀wọ́n iyọ̀. So my hearers, don't be like Lot's wife. Torí náà ẹ̀yin olùgbọ́ mi má ṣe dàbí aya Lọ́ọ̀tì. Look at our father is coming very soon. Rántí pé bàbá wa ó fẹ́ dé láìpẹ́. Be mindful of the fact that the rapture is imminent. Kó jẹ́ kí lè mú ẹ lọ́kàn yìí pé ìgbàsókè àwọn àyànfẹ́ ó dé tán. Continue to do good. Tẹ̀síwájú láti máa ṣe rere. Don't imitate the world. Má ṣe ṣe àfarawé ayé. Don't mingle with the world. Má ṣe darapọ̀ mọ́ ayé bákan Don't náà. be worldly. Má ṣe ṣe ìfẹ́kùfẹ́ ayé bákan náà. Friendliness with the world is enmity against God. Ìbárẹ́ ayé ìṣọ̀tá sí If Ọlọ́run you ni. want to make it by the rapture, keep yourself clean. Tó bá fẹ́ yẹ fún ìgbàsókè o gbọ́dọ̀ pa ara rẹ mọ́. And watch that heart of yours with diligence. Kó sì máa kíyèsí ara pẹ̀lú ìfiyèsí bákan náà. The Holy Spirit has explicitly revealed that sin will increase at this end of the age. Ẹ̀mí mímọ́ ti sọ tẹ́lẹ̀ wípé ní àkókò ìkẹyìn yìí o ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀ sí ni. How is this expressed in 1 Timothy 4:1-2? Báwo la ṣe kọ eléyìí nínú ìwé Tímótì kínní orí 4 ẹsẹ̀ ìkíní sí kejì. Now the Spirit speaketh explicitly that in the latter time some shall depart from the faith, giving heed to seducing spirits and doctrine of devils, speaking lies in hypocrisy, having their conscience seared with a hot iron. Ṣùgbọ́n ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́ wọ́n máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tanijẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù nípa àgàbàgebè àwọn tí ń ṣèké àwọn tí ọkàn wọn tìkára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó. Many believers are falling away right now from the way of truth. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ló ń ṣubú kúrò lọ́nà òtítọ́ báyìí. They are now towing the line of Satan. Wọ́n wá ń tẹ̀lé ìmọ̀ Sátánì kiri. Don't imitate them. Má ṣe ṣe àfarawé wọn. Because judgment is near. Nítorí pé ìdájọ́ Ọlọ́run súnmọ́. All these are telling you that things are very near and that judgment will soon take place. Gbogbo ohun tí a ń sọ yìí ó ń sọ fún wa pé ìdájọ́ Ọlọ́run kò ní pẹ́ dé mọ́. And the evil one is around the corner. He will not meet us here. The Antichrist is very near. Ẹni búburú ni ó sì ti súnmọ́ tòsí àní àsòdì sí Kristi kò ní bá wa níhìn. What are we told concerning that age in 2 Thessalonians 2:9-10? Kí ni a sọ fún wa nípa àkókò yìí nínú ìwé Tẹsalóníkà kejì orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án sí ìkẹwàá. Even him whose coming is after the working of Satan, that is the Antichrist, with all power and signs and lying wonders, and with all deceitfulness of unrighteousness in them that perish, because they receive not the love of the truth, that they should be saved. Àní òun ẹni tí wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ Sátánì àní àsòdì sí Kristi pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé nítorí tí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n là. And at this time, many people are disbelieving the truth. And because they disbelieve the truth, the Lord will even go them, help them to believe the lie. Àní àkókò tí a wà yìí ọ̀pọ̀lọpọ̀ kọ òtítọ́ sílẹ̀ wọ́n fẹ́ràn èké Ọlọ́run yóò tún gbà wọ́n láàyè láti máa tẹ̀síwájú nínú ìwà èké wọn lọ. In Jesus' name, you will not reject the truth. Àní ní orúkọ Jésù àwa ò ní kọ òtítọ́. In Jesus' name, I too will not reject the truth. Àní ní orúkọ Jésù èmi àti ìwọ a ò ní kọ òtítọ́. Because anybody who rejects the truth will be confounded. So he will not know the way out again. He will be confused. It's the Holy Spirit that guides people to know the truth. But once you reject that truth, then one will be befuddled to the more. He'll be confused the more. You know, he will just go here, there, and the other groping in the dark. That will not be your portion in Jesus' name. Amen. That will not be my portion in Jesus' name. Nítorí ẹnikẹ́ni tó bá kọ òtítọ́ sílẹ̀, a ó fi ọkàn rẹ̀ sílẹ̀ fún ìpòrúurù tàbí àìmọ̀kànmọ̀kàn torí pé ẹ̀mí mọ́ Ọlọ́run kò ní lè ṣe atọ́kùn rẹ̀ mọ́. Ní orúkọ Jésù èmi àti ìwọ ẹ̀mí mọ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. So let's see what will happen
to those who reject the truth, as recorded in 2 Thessalonians 2, 11-12. And for this cause, God shall send them strong delusion, that they should believe a lie, that they might be damned, who believe not the truth, but had pleasure in unrighteousness. Ẹ jẹ́ ká wo ìpín àwọn tó bá kọ òtítọ́ sílẹ̀ nínú ìwé Tẹsalóníkà kejì orí kejì ẹsẹ̀ 11 sí 12. Àti nítorí èyí Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọn kí ó lè gba èké gbọ́, kí a lè ṣe ìdájọ́ gbogbo wọn àti àwọn tí kò gba òtítọ́ gbọ́ ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo. Let us note further what this period preceding the rapture will be like, as recorded in 2 Timothy 3, 1-2. Ẹ jẹ́ ká tún ṣe àgbéyẹ̀wò nǹkan tí àkókò tó ṣáájú ìgbàsókè yìí yóò já sínú ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 1 sí 2. This know also, that in the last days perilous times shall come. For men shall be lovers of their own selves, covetous, boasters, proud, blasphemers, disobedient to parents, unthankful, unholy. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afọ́nu, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́. The description of the period preceding the rapture is described further in 2 Timothy 3, 3-4 thus: without natural affection, truth breakers, false accusers, incontinent, fierce, despisers of those that are good, traitors, heady, high-minded, lovers of pleasure than lovers of God. Àpèjúwe àkókò tó ṣáájú ìgbàsókè ọ̀la tó ń tẹ̀síwájú nínú ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 3 sí 4. Aláìnífẹ̀ẹ́, aláìlèdáríjini, abanijẹ́, aláìlèkóra ẹni ní ìjánu, ohun rorò, aláìnífẹ̀ẹ́ ohun rere, oníkúpani, alágídí, ọlọ́kàn gíga, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. And children of God, you see to it that you keep at arm's length those who engage in these kind of ungodly acts. Torí náà ẹ̀yin ọmọ Ọlọ́run rí pé ó yà fún àwọn tó bá ń ṣe irúfẹ́kúfẹ́ báyìí pátápátá. Because if you go along with them, they will drag you into hell. Nítorí pé tí o bá ń bá wọn rìn, wọn ò fà ọ́ lọ sí ọ̀run àpáàdì. Nobody will drag us to hell in Jesus' name. Kò sí ẹnikẹ́ni tó máa fà wá lọ sí ọ̀run àpáàdì lórúkọ Jésù. So, mark you. Know the kind of people you move with. This may determine where you will go. Because if you move with the ungodly people, you will not make it on the day of glory. Torí náà kíyèsára kó mọ irú àwọn ẹni tí ó máa bá rìn ní àkókò yìí, àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́. Those who have a form of godliness, but they are ungodly. You know, they show that they are this, they are that, and yet their actions portray them as ungodly. Don't move with them. Àwọn tó ń farahàn láti máa ṣe ìfẹ́ Ọlọ́run ṣùgbọ́n tí ìṣesí wọn tàbí ọ̀rọ̀ wọn ó takò, yẹra kúrò lọ́dọ̀ wọn. How is this expressed in 2 Timothy 3:5? Báwo ni ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 5 sí kọ eléyìí? Having a form of godliness, but denying the power thereof, from such turn away. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n ṣe agbára rẹ̀, yẹra kúrò lọ́dọ̀ wọn. And our Father, you know, is coming for a bride without spot and wrinkles. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ ní pé bàbá wa ó ń bọ̀ láti wá fẹ́ aya tí kò ní àbàwọ́n láti wá gbé níyàwó. A jot of sin has ruled people out of paradise. A jot of sin. So steer clear of sin. Bó ti wù kí ẹ̀ṣẹ̀ náà kéré tó ní tíntín, ó ti dènà ìjọba ọ̀run, torí náà yà fún ẹ̀ṣẹ̀ pátápátá. The Lord our God has zero tolerance for sin. Therefore, that little lie, run away from it. That evil thought, run away from it. That unforgiving spirit, steer clear of that spirit. In Jesus' name, we will be fully prepared for the rapture. Nítorí Ọlọ́run wa kò fààyè gba ẹ̀ṣẹ̀ lábẹ́ bó ti wù kí ó rí. Gbogbo ìwàkíwà tàbí ìdínusínú tàbí ìṣọ̀tẹ̀ tàbí àìlèdáríjini yà fún pátápátá láti sìn lọ. Let's see the advice we are giving in Romans 12:1-2
so that we may be prepared for that day of glory. ẹ jẹ́ ká wo ìkìlọ̀ tí a fún wa nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 sí 2. I beseech you, therefore, brethren, by the mercies of God, that ye present your bodies a living sacrifice, holy, acceptable unto God, which is your reasonable service. And be not conformed to this world, but be ye transformed by the renewing of your mind, that ye may prove what is that good and acceptable and perfect will of God. Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ́nà, kí ẹ má sì ṣe dà ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó ti ṣe ìtẹ́wọ́gbà tí ó sì pé. In these last days, iniquities are multiplying. Ní àkókò ìgbà ìkẹyìn yìí, ìwà búburú àti ẹ̀ṣẹ̀ ó ń pọ̀ sí i. And that is a sign telling you that the end is now. Therefore, be prepared. Àmì tó sì ń sọ fún èmi àti ìwọ pé àkókò ìgbàsókè ó ti dé tán. Therefore, you will pray. Torí náà gbàdúrà. My Father, my good Bàbá mi God, àti Ọlọ́run mi tó dára. let me be prepared. Jẹ́ n Don't gbáradì. let me indulge in iniquity. Má jẹ́ kí n tẹ̀síwájú nínú ìwà ẹ̀ṣẹ̀. Don't let me join the ungodly in their unruly acts. Má jẹ́ kí n darapọ̀ mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ tàbí àwọn tí ò Father, let the gbàgbọ́. Holy Spirit continue to guide me. Jẹ́ kí ẹ̀mí rẹ máa tọ́ mi sí i. On the day of glory, don't let me be found Àní wanting. ní ọjọ́ kọjọ́ tí pé yóò dùn, má jẹ́ Let kí me n be jẹ́ among aláìní. those who will reign with you. Jẹ́ kí n wà pẹ̀lú àwọn tí ò bá ọ jọba títí Father, láéláé. let me be among those who will be at the marriage supper of the Lamb of God. Bàbá jẹ́ kí n wà lára àwọn tí ó wà níbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Father, let me be cleansed thoroughly so that I will be without blame and blemish on that day. Olúwa- We believe the Lord has brought you salvation.